Òní lọ́jọ́ ìbí ọmọọba o Princess Bíọ́lá Ògúnwùsì aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ní o. Àlá ni mo máa súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà ẹ bá ń kórí adé ìwọ òní fọdún èyí ṣàṣemọ́ o. Ọmọọba Ògúnwùsì màmá àtọ̀ mi wá mọ́mì tó mi sìn ọmọ wọn nílé Ifẹ̀ ibi ojúmọ́ ti mọ́ wá ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ mọ́. Ìpè Ọ̀ọ̀ni ẹ̀rù jẹjẹ a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni o a kì í bẹ̀rẹ̀ ká kí wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ kò ga kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ òǹdáyé bá kí wọ́n nífẹ̀ẹ́ ẹbọ ni wọ́n fi ní í ṣe bàǹtẹ́gbọ̀rọ̀ ní múlé olúfẹ́ ẹ̀wù ni ẹbọ ojoojúmọ́ ní múlé bàbá yìí sùn ní lọ ohun mẹ́sàn-án tọ̀tọ̀ ló múlé olúfẹ́ ẹ̀wù ní gbé káfárí apá kan dákan sí kíní ọ̀hún wuyì nílé bàbá tó bí ọlọ́mọ ìkúnlẹ̀ rúgúdú ìyàn funfun nẹ́nẹ́ ní múlé olúfẹ́ ẹ̀wù ni aṣọ funfun kìnìún obì ipa obì ìfín ní múlé olúfẹ́ ẹ̀wù ni ẹ̀bù funfun ọtí kápẹ́lọ́ tí àgàdà gidi ọmọ ajíbówó ńlé ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílé ó tó gbòde ọmọ aládé nífẹ̀ẹ́ àyà ọ̀nẹ́ tẹ́tí gbọ́ ojú oró nílékè omi o òsì bàtà ní alékè odò ẹgbẹ̀rún èèrà ò lè gbé ṣúgà láyé ń bí kọ́ ayé òní mú wọn o olóríire Ọláwùmí lónìí ń kí ọ̀rẹ́ òun o ọ̀rẹ́ bí ọmọ ìyá ṣánílé ọ̀la orí jẹ́ òpẹ́ láyé àmì àṣẹ o Fatima kí ọ dénúdénú happy birthday ẹni rere. Òní lọ́jọ́ ìbí rẹ o ṣàmáyọ̀ gbòjó ilẹ̀ Adéọlá o ọmọ Ògúnwùsì o. Òní lọ́jọ́ ìbí rẹ o ṣàmáyọ̀ gbòjó ilẹ̀ Adéọlá o ọmọ Ògúnwùsì o. Ǹgbà táyé rò pé kó sọnà ọ̀nà ló láyé ẹni táyé rò pé kó lè pàgọ́ ó má kọ́lé ńlá ó wá dẹni àjítán náà wò ṣàmáyọ̀ gbòjó o. Òní lọ́jọ́ ìbí rẹ o ṣàmáyọ̀ gbòjó ilẹ̀ Adéọlá o ọmọ Ògúnwùsì o. Ayé ò ẹ bá mi kì í ẹ kí dé ọlá o. Ayé ò ẹ bá mi kì í ẹ kí dé ọlá o. Ọmọọba Ògúnwùsì o mo kíyọ̀ o. Ọmọ ọlọ́jọ́ yìí bí òní o ó kú oríire. Ibi gíga láàyè rẹ̀ wá òde ọlá òní rẹ̀lẹ̀. Ṣé àníkún owó àníkún àlàáfíà. Karùn-ún má ṣe yọ̀dọ̀ dé ọlá Ògúnwùsì o. Ìgbádùn ọdún kan o lọ́lá Ọlọ́run o. Ìwọ ti ṣọdún èyí náà wá tún ṣòmíràn sí. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Ọmọ ọlọ́jọ́ ìbí yèyé.